Akọ́lá Jímọ̀. Akọ́lá Jímọ̀. Ẹ jẹ́ kí n lo earring. Let me put on my earring so that I will look more beautiful, small. More beautiful, dear. Again, the earring. Let me put on my earring. Ojú mi ti wálẹ̀ díẹ̀. Let me put on my earring. Ojú mi ti wálẹ̀ díẹ̀. If you like, abuse me. If you like, curse. If you like, say anything you like. You're on your own. That is your own problem. That is your own cup of tea. That is your that is your own cup of tea. All I know is no medication. There is no medication for hatred. Téèyàn bá ti hate ẹnìkan, ọ̀rẹ́ nìyẹn báyìí o kàn hate ẹ, o kàn dislike ẹ, o kàn like ẹ, o like ẹnìyẹn. In fact, kí ẹnìyẹn kó fi gbogbo nǹkan ayé kó fi tẹ́ ẹ lọ́rùn, o lè like ẹ because o like ẹ. Kò sóògùn téèyàn lè lò tó máa heal hatred yẹn. If you hate somebody, you hate the person. O ti hate ẹnìyẹn. And I know that some of you hate Buhari. You don't like him. You don't like him. There is nothing he will do you will like. You understand? And I know that if you hate Buhari, you will hate me because you know I always support him. You know I always support him, and you will hate me, and I don't care. I don't care. If you like, abuse me, swear for me, do anything you like. That is your own cup of tea. That is your problem. I don't care. I don't know you, and I don't want to know you. Stay on your lane. Stay on your timeline. If you are checking my timeline every day, you want to hear bad news about Nigeria. If your own is to hear bad news about Nigeria, your own is maybe something is happening. You want me to be posting propaganda the way you used to post and all this rubbish thing that will not bring development to the nation. You want me to be posting it? In fact, you will wait till Jesus come. Jesus will come down from heaven before you can see that kind of post. Even if Buhari is not in power, I am not the kind of person that will be tarnishing the image of my country. For me, I don't know another person. For me, I don't know another person. If you give birth to your own children, continue to swear for that your children every morning. If that's your child or your children, if you be able to gain anything from him or her, continue your swear. Continue to swear for that person, that your own child, that your child will not be prosper, your child will not make it. Continue to swear for that child. If you know that you don't know how to say something good to this nation, continue your own. That is how you know how to do your thing. Please don't come to my timeline. I know some of you have been crying. You have been saying, president is not address us. President is not address us. What do you want him to say again? He should come and tell you, okay, they are citizens of the country. You should be crying. That is when you know that he has your love. He loves you. That is when you will know. That is when you be crying. You want him to be crying or to come out to tell you, okay, come and wash your hand. You wash your hand. Make sure you stay in a safety area or this thing. That is what you are expecting me to say. What do you expect him to say again? Already, there is 1.1 trillion intervention fund for this coronavirus of 18. 1.1 trillion. 1.1 trillion for corona intervention already is there for you. Is there. Government already has prepared 1.1 trillion. So what else did you want? And what the reason why they have to give this is even CBN governor himself, Emefiele, is the one. Godwin Emefiele is the one that came online. He came on the 20. He came there on the 18th of March of this month. On the 18th of March, he came online, national broadcast,
he announced the money that 1.1 trillion intervention fund for corona, and this money was arranged for all these local manufacturers. Everybody that are in Nigeria, if you are a local manufacturers, if you register under government, if you have been importing, maybe you can't import anything, you have problem, that is when you will go to them. The reason why some of you cannot get this kind of money, you cannot do anything, is you import something from abroad, you don't open your form, you don't go to your bank, you don't have form, you don't do all these things, and you carry all your goods through back door, and you want government to give you money. Government will not give you. If you are a real manufacturer and you do your things through government, and go to your bank, if you know that you are a manufacturer in this country, local manufacturer, and you are importing, you have problem, there is intervention fund for this thing. It is the federal government that allocated this money. CBN governor came out to announce it, and they now said 100 billion for medical. Okay, what did you want the president to tell you again? He should come out, and you want to turn all his broadcasts, you want to turn it to jester. You want him to say something. Some of you have been saying you don't know how to pronounce corona, you don't know how to do this, you don't know how to do that. What is your problem with Buhari? Leave Buhari alone. Whatever Buhari do in this country, none of you, even this thing that Governor Emefiele came out to pronounce, he came on national Channels TV they broadcasted it. It was live, and I don't see all this news flying around on the internet. Whereas they did not even carry this one on the internet. None of you posted it that this is what they have done in Nigeria. What I always see is America gave their this thing, so amount. Canada gave their this thing, so thing. You are announcing that one, but the remaining one you are saying it is Nigeria. They only release 20 naira. They only they release money from fuel. Is that not okay? Has Buhari not done well? And some of you that live abroad, some of you will live abroad. All you do everything is to be counting how much is dollar today, how much is dollar today, how much is dollar today. I have never seen any one of you that criticize that dollar is rising up. Dollar is 374 today. And none of you come online and say, Buhari, do something, let this dollar, let it come down. Selfish interest. Whether it is audio money or it is not audio money, if you are entitled to it, come for it. Some of you, they will tell you to go and register for national ID. You don't have national ID. You don't vote. You don't do anything. You say nothing concern me. I don't do anything. I don't do anything. And you want to claim. Even foreign abroad that you are, you don't have access to their money. If you are not a citizen, if you are not a right citizen, you don't have. There is procedure for everything. There is procedure for everything. So you want Buhari to come online to tell you, okay, come and wash your hand here, or you should be crying. That is when you know that Buhari loves Nigerians. You don't want to talk. He will not talk. What we need most is they should give us day-to-day information about this corona. And all these state governments have been doing it. They have been doing it in Ogun State. They have been doing it in Lagos State. What else did you want, Nigerians? What else do we want from these governments? What else did you want? You don't see anything good that Buhari has done. Leave Buhari alone. If you have all these requirements, if you have all these requirements, go to your bank. Go to your bank. If you go to your bank and they did not help you on this intervention fund, if you have all the requirements, you have been importing, you have all these things. If they don't help you, call that bank, call the name of the bank. I will come out and address it myself. I will come out and address it by myself. Kí ló dé? Ẹ dẹ̀ fi bàbá yìí lẹ̀.
kí lẹ tún fẹ́ kàn sọ okay wọ́n kówó lẹ̀ they say okay Buhari he did not come out to address us Buhari okay nísìn immediately tí corona bọ́sà yẹn kó kàn bọ́sà kó dẹ̀ máa address kó máa sọ̀rọ̀ wọn ò ní wọlé torí ẹ̀ ni most of you fit fail that is why some of you used to fail you don't want you should not study everything that is going on you should just come out like that is that how to do things you have to study what is going on and he will know what to tell you. He might be the last person to even address you but what I know that he has been the only president that I have banned on even the countries that some of you think it is not easy to ban. He banned all of them that they should not come here. What else kí lẹ tún fẹ́ kí Buhari ṣe tí ò bá ban the America anyone bí bàbá ẹ̀rẹ̀ kó ban the America okay ó ní ká Americans máa wọ Nigeria so kí lẹ tún fẹ́ kó ṣe kí lẹ fẹ́ kí Buhari ṣe ẹ ní ìtẹ́lọ́rùn ẹ fi Buhari sílẹ̀. I was somewhere yesterday I said okay I want to buy Aqua hand wash. The woman was telling okay this is the one we want where I have the woman said you don't have imported one. I can count about 1 2 3 about 8 people asking for imported things and if you see the local one that they made in Nigeria it is more effective than the one that you are calling imported. You'll be saying everything is imported. If other countries' president come out to talk every day, our president doesn't have time to talk every day. If that is what you want to say. Àwa ò ní president tó jẹ́ pé wọ́n máa gbé ọ̀rọ̀ ẹ̀ káàkiri orí internet. It is not kò ń ṣe president wo ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ojoojúmọ́ leave him alone ẹ jẹ́ kó sinmi. Kí ló dé ẹ̀dẹ̀ fi president lẹ fi Buhari sílẹ̀ náà. Some of you ẹ máa ṣe yan rọ́bọ̀rọ̀bọ̀. If you know you are waiting for me to write bad thing about this country Nigeria you will wait till Christ come you will never see it and it is not a must you must be my friend on Facebook. Delete yourself. Know what you want to comment on my timeline. If I don't come to your timeline if you come to my timeline you will see what I will do for you. Don't come and write rubbish on my timeline. Every day, Facebook will ask us, what is in your mind? I wrote out what is in my mind on my timeline. So that does not concern you. That does not, don't come to, ẹni tó bá wá sórí timeline mi tó wá kọ́rọ́ bàràbà. In fact, tó bá jọmọ ìyá mi máa ṣá ẹ̀mẹ́rẹ̀. Stay on your own. Stay on your own. Don't come to my timeline. Mi ò bẹ̀yìn kẹ́ love mi ò bẹ̀yàn kéèyàn like mi ò wọ́ rẹ̀ mi ìwé èèyàn ẹ fi mí sílẹ̀ mi ò fẹ́rò rẹpẹtẹ èèyàn ni mo fẹ́ àwọn èèyàn pàtàkì èèyàn tó understand mi ni mo fẹ́ èèyàn tó like nǹkan tí mò ń ṣe ni mo fẹ́ mi ò kàn I have told you I don't want followers mi ìfẹ́ èrò. Kí ló dé gan kí lẹ fẹ́ kí president wá bá yín sọ kó sọ̀rọ̀ kó ṣe kó mọ̀ tó bá ń retí pé o fẹ́ máa wá sórí timeline mi lójoojúmọ́ o fẹ́ máa rí bad news ìyá ńlá kù bàbá ẹ̀ ò lè rí torí mi ò ń sọ bad news èmi ò kí break bad news about this country Nigeria mi lè bọ́n break bad news lórí ẹ̀ ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó jẹ́ pé ojoojúmọ́ ìbànújẹ́ lẹ̀ ń wá lójoojúmọ́ Nàìjíríà yẹn ò tiẹ̀ dá bí Nàìjíríà ò ṣe dáa fún yín ẹ máa bá rán ẹ máa bá yín lórí timeline yẹn. Máa bá wí lórí timeline yẹn. Máa bá wí lórí timeline yẹn. Go to your timeline and start writing rubbish. Don't come to my timeline. If you come to my timeline, Mama Shaimo blocking ni. Mi ò mọ̀ yín rí. Stay on your lane. Just stay on your lane. Nǹkan tó ń wù èmi lèmi ń ṣe yẹn. Mo like Buhari tèmi nìyẹn kò kàn ẹjọ́ ẹ. Ẹni tó lè bá mi tó lè sọ pé ẹ ti like Buhari jù tó lè bá mi fà òun lọ́kọ mi tọkọ mi ò bá dẹ̀ ti lè sọ fún mi tí ò ti complain so what is your own problem àwọn ọmọ mi ò complain what is your own problem kò kún ẹ́ even tọmọ ìyá mi bá complain tí mo mọ̀ pé bóyá complain bóyá kinní kan máa ṣàmẹ́gbẹ́ ni so ó máa wà lórí ọwọ́ ẹ ni tó bá jọ̀rẹ́ mi ló fẹ́ máa ṣe one kind ó máa wà lórí ọwọ́ ẹ ni it's not a must kí mo ẹ rí orí tèmi timeline ní tèmi nìyí ẹni tó bá wù mí mo lè fi síbẹ̀ kí n gbé síbẹ̀
ẹni tí tiẹ̀ bá tèmi máa gbé síbẹ̀. Mo ti kọjá kí n ṣe máa associate ara mi mọ́ ẹni tí ò fẹ́ associate ara mi mọ́. In fact kí n ti mọ̀ láti 1935 kò di dandan. Facebook yìí ni bí mo ṣe wà yìí, Facebook yìí mo ti mọ àwọn tó fẹ́ súnmọ́ mi, Facebook mo ẹni tí ò fẹ́ súnmọ́ mi, èmi kàn ń ṣá wọn mẹ́rẹ̀ ni. Tí n bá ti rí pé the kind of àwọn kinní ni mò ń ṣá wọn mẹ́rẹ̀ ni because mi ìmọ̀ ẹ rí. Mi ìmọ̀ ẹ rí, mi ìfẹ́ mọ̀ ẹ. Just stay on your own. Wait, just wà lórí timeline yẹn. Kí lẹ fẹ́ kí Buhari sọ? Kí lẹ fẹ́ kí Buhari sọ? Ẹ̀yin ìkà ọ̀bàyéjẹ́ ọ̀tá Nàìjíríà. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin most of you tẹ́ wà lábroad náà tó jẹ́ pé kíní dọ́là lówó yín. Ojoojúmọ́ tẹ́ ń fi dọ́là ṣe nǹkan Nàìjíríà. Tó jẹ́ pé owó Nàìjíríà yẹn tó bá ti ṣẹ́ owó burúkú òṣì yín tó ti kó dọ́là lé yín lọ́wọ́ tẹ́ ti mú 1000 tó fi jẹ́ pé 300,000 lẹ́fín wá gbà ń bí. Mi ò tí ì rí èèyàn tó kọ́ sórí timeline náà pé owó yẹn kọ́ jẹ́ kówó yẹn wálẹ̀. You hate Nigeria bẹ̀tẹ̀ like owó wa. You hate Nigeria bẹ̀tẹ̀ like owó wa. Ṣé mọ̀ pé like owó wa ẹ fẹ́ máa gbowó Nigeria but you hate Nigeria. Kò sí nǹkan tó jáde Nigeria yẹn. Ìlú yẹn ò dáa rárá. Nigeria ò tẹ̀ ń ṣe bí ẹ̀yin lẹ criticize ìlú yẹn jù ṣùgbọ́n kò sí èèyàn tó sọ sórí ìkọ́ sórí timeline ní pé Buhari ẹ̀pù wa lórí 343 kìíní kan ojoojúmọ́ ní dọ́là ráìsì sí ṣùgbọ́n ẹ̀yin ń gbà ẹ̀ ń dà sápò yín ayán ga yín láéláé. Hate the country, continue to hate it. Ẹ̀yin lẹ́mọ̀ èpè tẹ́ ń ṣẹ́, ẹ̀yin lẹ́mọ̀ nǹkan tó wù yín, ẹ̀yin tẹ́ ń tẹ̀rẹ̀ èpè tó jẹ́ nǹkan ìbànújẹ́ lẹ́fẹ́ máa rí lórí Nàìjíríà lójoojúmọ́ yẹn ẹ máa lọ rí lórí timeline yín lọ́hùn ẹ lè rí lórí timeline tèmi. Torí Nàìjíríà dàbí èmi Nàìjíríà dàbí ọmọ tí mo bí ni. Kémi dẹ̀ máa gbàdúrà fún Nàìjíríà lójoojúmọ́ pé kí Nàìjíríà dá kí lùmí dá ojoojúmọ́ mò ń gbàdúrà fún Nàìjíríà. Even kí Buhari kúrò tó bá jẹ́ Ìgbò ló wà ń bẹ̀ kémi máa gbàdúrà kí lùmí dá ni. Tó bá jẹ́ pé ẹni èdè tó bá wà ń bẹ̀ kémi ṣá máa kí máa gbàdúrà kí lù yẹn dá ni. That is me. But for me kí máa ṣépè fún èmi ò lè ṣépè fún Nàìjíríà láéláyé mi lè bá ń ṣe torí pé mo mọ̀ pé tó bá di lọ́la àwọn ọmọ mi àwọn ọmọ tí bá tún máa bí wọ́n máa wà ń bẹ̀. So why do I have to continue kí máa ṣépè fún lumi mi lè bá yín ṣépè fún Nàìjíríà. Ẹ fẹ́ kí Buhari sọ okay kí Buhari wá bá yín kó sọ fún yín pé okay o ẹ fọwọ́ yín dáadáa o ẹ ṣe kinní kan dáadáa o okay o ẹ máa wẹ̀ déédéé o ṣé bí nǹkan tẹ́ fẹ́ kó sọ lórí corona nìyẹn. Kí lèèyàn tún fẹ́ sọ kí ni ẹ tún fẹ́ kí wọ́n sọ 1.1 trillion naira o ni wọ́n kó sílẹ̀ for intervention funds lórí corona. Wọ́n sọ national broadcast báyìí ní CBN ló ṣe tó bá sọ̀rọ̀ ẹni kò jẹ́ káwọn tó yẹ kó ṣiṣẹ́ kò jẹ́ kán ṣiṣẹ́ kí lẹ tún fẹ́ kó ṣe. Ó tún fi iṣẹ́ yẹn ó tún sọ fún ẹni tó wà nídìí pé kó má jẹ́ pé ẹ máa pè ní Google money bọ́bá joe náà ló announce Google money náà ni wọ́n tún fi ilẹ̀ ó ké pé ẹni tó wà ń di owó gangan kó fúnra rẹ̀ kó announce ẹni tún announce ẹni Google money ẹ ní ìtẹ́lọ́rùn. Ẹ wá kọ̀ sí ẹ bá ní kó lanu ká kó corona sí lẹ́nu kó lanu kó sọ̀rọ̀ this time ẹ má kó corona wọ bàbá oníbàbá lẹ́nu ó ṣe ń gbádùn ni ẹjọ́ gbádùn pẹ̀ ẹ filẹ̀ ẹ fi Buhari lẹ̀ ẹ fi wá lẹ̀ kí ló dé kí ló le tó yìí kó sọ̀rọ̀ wọ́n kówó lẹ̀ wọ́n ní wọ́n kó intervention fund dílẹ̀ wọ́n announce wọ́n sọ yẹ ó wà lórí daily kínní none of you ẹ gbé káàkiri online wọ́n ẹ gbé kiri online in fact mi rí àwọn tó ń gbé kínní yẹn bí Emefiele ṣe announce kínní yẹn mi rí kán gbé kò trend rárá ibi tó wà ló gbé wọlé lọ àfi kẹ́ máa gbé nǹkan tí ò da lórí Nàìjíríà lójoojúmọ́ so ẹ wá máa gbé àwa tá a sì nífẹ̀ẹ́ tá a ní òpù lórí ìlú yẹn ẹ rò pé wọ́n máa dùn sí láíláí Buhari á lọ ẹlòmíì àtúndé àwa dẹ̀ máa dúró lórí Nàìjíríà ìlú wa gbọ́dọ̀ dá gbogbo nǹkan láyé ìwọ̀n ṣe nǹkan kan kínú yín dùn rí wọ́n ní wọ́n kó owó fún àwọn tó ń ṣe importation intervention funds pé àwọn tó ń ṣe importation if there is any problem anywhere so tó bá ti lọ sí báǹkì ẹ if you are due for it tó jẹ́ pé òun ṣe dáadáa bank tán ti mọ̀ tó jẹ́ pé wọ́n ti mọ̀ ẹ́ dáadáa if you are due for it ìjọba máa fún ẹ tó bá ń ṣe dáadáa bank ẹ kò sí wọn tó fẹ́ ní bank tó fẹ́ Nàìjíríà tí wọ́n ṣe fún ẹ sìn even bank will tell you they will ask you what do you want us to do for you okay kí lẹ tún fẹ́ ṣé most of you tẹ́ ẹ̀ kówó lọ sí báǹkì tẹ́ ẹ máa rò pé bóyá báǹkì máa gbé gbogbo owó yín lọ
ṣé yẹn lẹ fẹ́ kàn ṣe fún yín ni tó bá ní ká ẹ vóòtì ẹ lẹ́ẹ̀ vóòtì ẹlòmíì ẹ ní national id tó bá ní kíní ẹ ní kí ló ń kàn yín pẹ̀lú tiwọn ẹ ráyè tiwọn ṣé ìgbà tó ráyè tiwọn ṣèjọba máa ráyè tiẹ̀ ó ráyè ó dá sí so tó bá ti dá sí yẹn ẹ jókòó ara yín jẹ́ gbogbo òṣì àwọn ọ̀rọ̀ tá a máa sọ online tá a máa ṣorí burúkú online yẹn ẹ̀yin lẹ́ni ìṣòro yẹn máa sọ ìṣò ẹ máa ké gbogbo àwọn nǹkan tí ò dalẹ̀ ń kọ́ wọn máa ṣe mo wà ní ṣọ́ọ̀bù kan lánàá ṣọ́ọ̀bù yẹn báyìí woman yẹn bí èèyàn bíi mẹ́jọ ló ń béèrè àwọn fẹ́ hand wash àwọn fẹ́ liquid wash àwọn fẹ́ hand wash bó ṣe ń débẹ̀ báyìí woman yẹn lòun kò sí imported everybody ń béèrè imported ni kò sẹ́ni tó fẹ́ kò sí èèyàn tó fẹ́ tó jẹ́ local yẹn báyìí tẹ́ bá rí mo fi sí ọwọ́ báyìí akọ yẹn gan rùn jáde kíní yẹn ó yìí tì gan I was forced to buy lọ́wọ́ woman yẹn lánàá torí ibi tí mo gbé jókòó tán bá mi wá nǹkan tí mo fẹ́ rà I was in Lagos Island yesterday kí la tún fẹ́ kí ni nǹkan tá a fẹ́ ok kí ni nǹkan tá a fẹ́ gangan gbogbo àwọn ìlú tẹ̀ lọ gbé lárugẹ yìí náà àwọn ọmọ ìlú wọn tó bá ṣe yàmàyàmá báyìí ẹ̀ lè lọ síbẹ̀ kí ló dé ẹ kàn á máa bàlújẹ́ ẹ máa ṣe yàmàyàmá ẹ máa sọ oríṣiríṣi ìlú yìí ò tiẹ̀ jẹ́ nǹkan kan fún yín mọ́ àwọn kan dẹ̀ wá bẹ́ẹ̀ we love it as it is ẹ wò mí now nígbà ṣé mi ẹ wò mí now ṣé mi ṣé bí n lówó lọ́wọ́ tí n bá jẹ́ ọkàn mi balẹ̀ kí ni problem òṣì tẹ́ ń bára yín ṣe kí ni wàhálà yín ẹ̀ dẹ̀ fi wá sílẹ̀ Buhari ni o tó bá expect pé kí wọ́n á kọ rubbish tó expect máa kọ rubbish lórí Nàìjíríà irọ́ ni ó máa dó di 19th century ó lè rí ta ló bá yín kọ rubbish ẹ máa kọ òṣì yín ẹ̀yin lẹ́nu òṣì tẹ̀ ń kọ ẹ bọ́ sọ̀rọ̀ láìkẹ́ ní dọ́là owó yìí ti pọ̀ jù lẹ́nìí ẹ criticize ẹ tó bá ti ń sọ time gbọ́ bí tó ń sọ pé dollar is kìnnìkan owó yẹn tún ti drop owó yẹn tún ti drop ni èló ni pounds lé ní iye báyìí nígbà ẹ máa ṣe owó yẹn tún ti drop wọ́n máa gbé owó yẹn tún ti drop ni owó yẹn tún ti drop ni ẹ rí yẹn sọ ẹ rí yẹn kò ká yín lára tó ibi owó yẹn ilẹ̀ ìyẹn ni ẹ rí yẹn kò séèyàn kan tó bọ́ọ̀sà tó ní owó Nàìjíríà yẹn in fact náírà báwo lówó yẹn ṣe ń rà ẹ̀yin tẹ́ wà lábúrọ̀dù ẹ̀ ń gbowó Nàìjíríà owó yẹn ń dùn mọ́ yín ṣùgbọ́n ìlú yẹn ò dùn mọ́ yín wọ́n ṣe ta ìṣe wọn lépo wọ́n ní epo wálẹ̀ wọ́n reduce owó epo lẹ́yìn NNPC only filling station kan tó tún ta epo yẹn ó ní ilé epo woman kan báyìí bóyá mú àbọ̀ àbí kí lórúkọ bóyá mú ilé epo obìnrin ló ní ilé epo yẹn woman yẹn nìkan ṣó òun ló support ló ń ta epo yẹn níye yẹn àwọn kan wá nítorí àwọn kan náà wọn mẹ́kẹ́ta torí pé wọ́n sọ fáwọn àti láìkì òṣìlú ìjù everybody ló ń ṣe tiẹ̀ àwọn yẹn náà wọn ò lè ta níye yẹn wọ́n ń ta epo lọ wọ́n bí ìgbà tó jẹ́ pé owó tó ń ra epo yẹn owó yẹn máa affect wọn iye tẹ bá rẹ́mìtì ni ẹ má fi nù wá mọ́ jẹ àwa gan mọ̀ àmọ́ ń pa ẹ̀ ká kó sì sọ̀hún lẹ́nu ìgbà tó ń sọ̀rọ̀ corona ìgbà ẹ̀ làwọn dókítọ̀sì náà fẹ́ strike ṣé Buhari ló strike ìgbà ẹ̀ lẹ́ máa kàn láwọn kan máa kóra wọn jọ náà máa ní this time ẹ jẹ́ ká lọ opportunity wa o time tábà lọ opportunity yìí o kò sí nǹkan kan mọ́ o Buhari ló tún ṣe yẹn ẹ kó sì lọ kẹ́ wá bí kó rí burúkú sí Buhari ló ṣe yẹn tọ́mọ́níkẹ́ni kan ṣe nǹkan kan gbogbo nǹkan báyìí everybody ló ń ṣèjọba rẹ̀ ó lè everywhere every department gbogbo department báyìí ibi tó fẹ́ jalè náà ń wá ẹ wá ń sọ̀rọ̀ pé bóyá kínní kò sẹ́ni tó fẹ́ ṣòótọ́ ọ̀rọ̀ mọ́ olóòótọ́ ti tán ẹ wá rí pé kínní lọ́wọ́lọ́wọ́ ìbára ló ṣì bá wa ṣe bẹ́ẹ̀ bá máa kú kẹ́ kú ẹ lè wéèlì di ìgbà tó bá kàn yín ìgbà tó bá wùn ìkẹ́ wéèlì kò kàn mí bẹ́ẹ̀ mi ṣe wà yìí o tó bá ṣorí burúkú lórí timeline mi máa ṣe mẹ́rẹ̀ ni tí n bá ti ń wo kọ́mẹ̀ntì tí mo ti ń rọ bovas àdá fún yín bovas filling station obìnrin ló ní ilé epo yẹn ó nìkan òun ló ń ta fẹ́ pump price yẹn àti NNPC gbogbo àwọn tó kù báyìí wọ́n kọ́ tí ilé pín ni ẹni tó bá dẹ̀ mú sìn ẹni tí task force bá mú wọn máa ti ilé epo ẹ̀ wọ́n ò ní ṣí mọ́ wọ́n ò ní ṣí mọ́ wọ́n ò ní ṣí mọ́ ta ni ọ̀rọ̀ tó wà lẹ́yìn ta ni òkàn ta ni òkàn ta ni ọ̀rọ̀ Nàìjíríà ọ̀kan ẹ̀ẹ́dẹ̀ yẹ ká ní sùúrù ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí máa ṣe even gan ní Saudi Arabia tó jẹ́ pé ọ̀nà bẹ́ẹ̀ ni Saudi Arabia wọ́n ò jẹ́ kán kírun mọ́ṣáláṣí àwọn muslim kan wọ́n ní òkè àwọn muslim kínní association immediately náà support pé kò sí wàhálà nǹkan tíjọba bá sọ náà wọ́n fẹ́
immediately tí wọ́n àwọn Christian wá gbọ́ báyìí àwọn kan nìna kọ́kọ́ bọ́ sta náà ní epidemic tó wà ń ta yóò tí tó pé kí wọ́n ní kan ti ṣọ́ọ̀ṣì kan má ṣe ṣọ́ọ̀ṣì nígbà táwọn Christian àwọn sáìdì kan táwọn yẹn dẹ̀ ti obey immediately pé no kọ́ má ṣe ṣọ́ọ̀ṣì o so kí lẹ tún fẹ́ kí ìjọba ṣe ìjọba Ògùn state náà wọ́n announce Lagos state wọ́n announce tó ń bọ̀ máa sọ ìjọba òṣì kìnnìkan ẹ̀yin ọlọ ní nǹkan tó ṣẹlẹ̀ Sunday tó oríṣiríṣi là ń gbọ́ àwọn kan ní bọ́ǹbù ni àwọn kan ní atẹ́gùn kan ni àwọn kan ní gbá kan ni àwọn kan láwo ni ẹ̀yin fúnra yín jẹ́ ká ro oríṣiríṣi pé kí ló lè ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ibi tí kinní yẹn ti ṣẹlẹ̀ kò jìnnà sí kàntómẹ́ǹtì o kò sẹ́ni tó rò pé bóyá àbí wọ́n ń tẹ̀sí kinní kan bẹ̀ ni kò sẹ́ni tó rò débẹ̀ yẹn òkè wọ́n ní bóyá bíi bọ́ǹbù ni ṣé ẹni tó jẹ́ gọ́vnà ṣé gọ́vnà ló máa ju bọ́ǹbù fún wọn nígbà tó ń sọ́ngbà yẹn tán ni pé òkè kán lé àwọn ọ̀kadà mo bọ́ síta mo sọ́ngbà yẹn náà mo ní nǹkan tó rí Lagos State pé wọ́n ní àwọn terrorists tí ń wọnú ìlú wa kíní ọ̀kadà yẹn it was unannounced tó fi sáré sọ pé àwọn terrorists ń wọnú ibi báyìí wà nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ so wọ́n tún ẹni yẹn tún sáré ó tún sáré sọ pé òkè for security purpose kán tètè kọ́ àwọn ọ̀kadà ńlẹ̀ àwa kọ̀ọ̀kan a bẹ̀rẹ̀ sí bọ́ síta ní èpè láṣẹ fúnjọba torí pé wọ́n kọ́ òkè ńgbà tí ọ̀kadà tó ti ní kọ́ máa kọ́kadà má rìn láwọn ibìkan tá láti rìn tó rìn tá láti gbọ́ tó rìn tán lẹ́sẹ̀ kan èmi ò tí ì rẹni tó rìn tán sọ pé ìrìn tí mo rìn ó lẹ́sẹ̀ mi fi kàn náà fi gbé mi dé gbóbi o everybody sáà ń ṣayé ẹ̀ kí ló dé tá à ń ṣe báyìí tá à ń fìyà jẹra wa. àwọn èèyàn ti ń ṣe ó ti mọ́ wa lára everybody ó ti mẹ́ni everybody lára must we kill ourselves ojoojúmọ́ la máa fẹnu ba ìjọba jẹ́ tẹ bá dẹ̀ rí gbogbo àwọn tó ń mi ìbá most of you ẹlòmíì ò mi ìbẹ́ lòmíì wí inú yín ogun tẹ́lòmíì tó lè kú òǹlé ẹ̀ tó ti wò pé ìlú Nàìjíríà yẹn kò òun ò ní kan tó fẹ́ ṣe ń bẹ̀ mọ́ òun ló fi ń jẹ́ kẹ́ máa rò bẹ́ẹ̀ àwa kan àwọn ológun bí mo ṣe àmì ìlógun tó ń lé mi Nàìjíríà ìlú mi ni kò sí bó ṣe lè wù kó rí kí n gba nationality ìlú bíi 50 Nàìjíríà ṣì ní torí bíbá lóríṣun tèmi bí iná bí mi sí ibi ni ìyá mi àti bàbá mi bí mi sí ọmọ bí ni mí ọmọ bí ni ìyá mi ọmọ bí ni bàbá mi. kí ló dé tá à ń ṣe báyìí fúnra wa we should continue to just make everything easy continue to pray everything is not about swearing for the government every day swearing for the government. Why are we doing this to ourselves? When you have your own child now, well, maybe you have your own child, you continue to pray for that child to be prosper, not to be swearing for that child every day. You say nothing is in that country, that country is a zoo, that country is gone, that country is gone, it's a zoo. And the Igbos, they are fighting for the presidency next month. They say it is their turn, and it is a zoo. And how did you say, if you say Igbo get there today, if you don't have unity among ourselves, we continue to hate because Hausa will criticize, Yoruba will criticize. Until when all of us know that Nigeria is our country, this is my country, Nigeria will prosper. That is when everything will work well. If you don't love the country, you don't like the country, why must you spend Nigerian money? Stay in your country. Don't exchange our money again. Don't exchange dollar to naira again. Don't do that exchange. Don't do any project in Nigeria again. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Tẹ́ bá ti mú owó wọn bó dání ẹ mọ̀ kọ́ tẹ́ fi ṣe bí báyìí Nigeria now. Why do you continue to criticize about the country Nigeria? Mo hate ẹni alájẹsẹ́ ní gbogbo yín. Alájẹsẹ́, shop and clean mouth. Shop as if you don't see anything. Come on, pass yourself. If you don't like the country, leave the country. Don't even talk about Nigeria again. Don't use your money. Don't come and do the exchange and use the money to develop anything here. Don't develop that your landed property. Don't use your money to do anything. Don't invest in Nigeria. Leave Nigeria alone. Leave us alone. Leave us alone. Let all of us that are praying for the country, let us know that you are praying for the country. You want
President Mohammed to come, Buhari to come and talk. He has not addressed us. Ọmọ kú lọ́wọ́ yín ló address yín ni. Àbọ̀ ló gbé corona wá. Thank God this problem did not start from Nigeria. If tó bá jẹ́ Nigeria ni wàhálà corona ti bẹ̀rẹ̀. Ẹ ní já gbádùn. Ẹ fi Nigeria lẹ fi wá sílẹ̀ o jàre, ẹ jẹ́ ká gbádùn ayé wa, ẹ fi wá sílẹ̀. Àwa wà bí a ṣe ń gbàdúrà fún Nigeria lójoojúmọ́. Mi rò pé mo jíjọ́ kan rí kí n má gbàdúrà fún country Nigeria. Leave Nigeria alone, leave us alone. Leave the president alone, let president live his life. Until when the Baba is there, that is when you will see the kind of thing that the Baba has done to this country. He has done his best. What do you expect? Do you expect people that are stealing our money to love him? They will never love him. People that are stealing our money, they will never love him. I have a friend that has been talking that since Buhari get to power, I cannot fly first class again. If you have your money, you can fly first class now. But because it is the stealing money, she can't fly first class again. The husband used to steal then. Abẹ́ ń ṣí. Torí wọ́n ti ń jọ̀wọ́ Nàìjíríà gbà yẹn, ọkọ̀ wọn wà ní continuity, wọ́n máa lọ, wọ́n máa kó gbàtàn ọmọdé, wọ́n máa kó wọn first class. Òun kò tí ẹ̀ kò rówó economy sìn. Kò rówó economy. Kò lè wá déédéé. Kí ló fẹ́ fò ṣì gan? Àwa ti wà ń bí ẹ fi wá lẹ̀. Àwa manage ìlú wa ni ẹ fi lẹ̀. Àmọ́ kó máa dá. Leave our country alone. Tọ́ba ní kéèyàn kan ṣe nǹkan kan sìn, wọ́n máa sọ Buhari ti mú ogun ẹ̀ léjì, Buhari ti mú. Ṣé Buhari ní ká má ṣe business yìí ni? Ṣé Buhari ní ká má ṣe business yìí? Èmi náà ṣe importation now. Èmi náà ṣe importation. Mo ń ṣe importation. Kò dàbí tẹ́lẹ̀. Kò dàbí ti tẹ́lẹ̀. Àwọn tó mọ̀ mí, I will bring it. Container mama gbé container mi mo ń gbé léra ní Nàìjíríà bí but now ngbà tó jẹ́ pé dollar gbogbo nǹkan wọ́n ní ká máa ṣe local something wọ́n ní ká máa ṣe then I have to take it as it is. Èmi náà even I'm looking for what can I do. That's the reason I have to start selling. Let me start selling local food in abroad. Do you think I'm a fool? They are telling you something. This is how there are many things you can do in Nigeria without even go to anywhere. What is your problem? Continue to swear for the country. Nigeria. Àwọn èèyàn ti lọ ṣáájú yín. Àwọn èèyàn ti kọjá line náà ti kọjá Nigeria wọn ò dúró. Na ọmọ Nigerians ò dúró. Rí bẹ́ẹ̀ ṣe ń wálé ni. Ẹ̀yin ò lọ́wọ́ pàtí tí ọmọ Nàìjíríà ń ṣe ni. Ọmọ Nàìjíríà ò dúró. So what are we telling ourselves? Continue to swear this country, the Nigeria is bad, the country is bad, the country is bad. Buhari did not call us, he did not swear, he did not share, he did not. Ẹ lọ sún ẹ̀sùn tó bá wù yín hate mi. Èmi ò wérò mi ní ká like mi o. Ẹ má like mi. Don't like me, don't follow me. Don't unfollow yourself from me. From my timeline, unfriend your friend or yourself. Tó bá ń wò mí tó jẹ́ pé ìburúkú ló ní sí mi, if you have bad mind for me because I love Buhari, ó ní rí sí mi. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Don't watch me, don't even see my won't watch my this thing. When you see me, just put it off. Do you think I'm the kind of person that clamor for views, see people that are watching me, see what is my own with that? Ṣé ẹ̀yin tẹ́ ń wò mí yẹn, ṣé ó jẹ́ achievement mi? Is that my achievement? That's not my achievement. Kẹ́kọ̀ọ́ ṣì lọ ẹjọ́, ẹ má wo èmi o, ẹ má like èmi, don't come to my timeline. Even if you are the one that dey tọ́ bá bẹ bí ẹ kọ́ kí òwò gan-an bí ńgbà tán bí ẹ kọ́ bí ẹ bí mẹ́rin lé mi lórí. Má wo mi, don't even come to me, stay on your lane. I'm not here to support it, to rub my mind, to do anything for anybody. No. Ibi birthday greetings lẹ́tí máa rí. Ẹlòmíì gan ṣe birthday gan mi ò rí. Mi ò tiẹ̀ wo bẹ̀. Òbá àbíjọ́ birthday òbá tó bá díjọ́ tèmi má kí mi. I want genuine love. I want real people. I want real friends. I want people that can stay with me even when there is problem or where there is no problem.
but àwọn ẹlòmíì tó yẹ pé just because nǹkan tí ò rí tí ò ṣẹlẹ̀ some people are just like gbígbà tán máa dára máa kàn wọ ẹlòmíì báyìí àwọn olóòrùn ẹ̀yìn wọ tó jẹ́ pé even gan story tiẹ̀ gan story ẹ̀ bàjẹ́ story ẹ̀ dẹ́tì kí ló kàn mí pẹ̀lú gbogbo rádaràda òṣì kí ló kàn mí pẹ̀lú gbogbo rádaràda òṣì kí ló kàn mí Obama tó bá ti rí pé you are the kind of person tó ń ṣe wèrè lórí timeline mi máa ṣá ẹ ti gbẹ́ máa ṣá ẹ pa ni who be you ta ló mú ẹ ẹlòmíì gan mo tẹ̀ dórí kí yẹn kẹ́ pé kí ló ń ṣe ń bẹ̀ yẹn kẹ́ ló mọ̀ pé gbogbo gba rádaràda òṣì tó ń ṣe kọjá ẹ̀ tí mo ó jẹ́ kí ojú mi là gan in fact mo open ojú mi gidi ó jẹ́ kí n rí many people mo kàn ń wo màá kàn wẹ̀ ló màá kàn smile èmi tó yẹ pé mi ò fi bẹ́ẹ̀ wá òkè mi ò fi bẹ́ẹ̀ wá òkè mo wà ní school gan gbogbo kíláàsì ni mo bá jà gbogbo kíláàsì ìjọ tó bá wù mí kí n má ba kíláàsì sọ̀rọ̀ mo ti bá wọn ṣe bí oṣù bíi méjì tí n bá wọ kíláàsì báyìí máa dá jókòó mi ni máa jókòó wọ́n dẹ̀ máa kọ́ wa nù kíláàsì tá a bá parí kíláàsì mi ní kí ẹ má bá mi sọ̀rọ̀ mo sọ fún ọ mo bá wọn bẹ́ẹ̀ tiẹ̀ ni don't talk to me and I will not talk to you mo sọ fún wọn tí n bá sọ̀rọ̀ sí tí n bá kan ní sọ̀rọ̀ mo sọ fún wọn lọ́dún náà mo ṣẹ́ ìpè ńlá ni ẹ má dẹ̀ bá mi sọ̀rọ̀ don't talk to me máa jẹ́ ká mọ̀ pé if I don't see you I will live my life mi n bá rí méètì mi wọ́n lè testify sọ̀rọ̀ tí mo sọ over 1 month fúnra ọ̀nà wọn bá mi pé láti ó ti yẹ kó tán náà kí ló dé mo ní mi bá ń ṣe é fi mí sílẹ̀ ká lè mọ̀ you the kind of person tí mo jẹ́ so ká lè mọ̀ I'm not the kind of person mi ò ń jí sọ̀rọ̀ yẹn mi ò ń jí sọ̀rọ̀ anybody I do my things on my own way tí n bá ṣe ń pàṣẹ tí mo ṣe ń ra bẹ̀rẹ̀ rìn tí mo máa ń bẹ̀rẹ̀ rìn tí mo ń ṣe kó wà lórí orípo wà lórí respect ara ẹni èmi bí mo ṣàmì ìfi bẹ́ẹ̀ wá òkè tí n bá ti bẹ̀ ẹni tí n bá ti bẹ̀ fún ẹ mo ti bẹ̀ fún ẹ for life ní mi ní ṣí mi ò ń ṣílẹ̀kùn anyhow torí ẹ̀ máa ń fáwọn èèyàn ní benefit máa fún ẹ benefit máa ṣì máa rẹ́rìn máa bẹ̀ rẹ́rìn máa leave my country leave us alone ẹ wà lórí ọwọ́ ẹ yẹ kí bímọ ẹ yẹ bínú lé ní Jímọ̀ ẹ ṣọ́ra yín o mo fẹ́ lọ kí Jímọ̀ kò jù bẹ́ẹ̀ lọ. wọ́n ní ká stop slavery nílùú Saudi wọ́n ní ká stop slavery ní Arab country alájà tá a kálítù fún kẹfàdé yìí náà sọ bẹ́ẹ̀ àwọn orí tó wọ́n wà lọ́hùn ìyá ọ̀kọlà tó wọ́n wá sórí péèjì yín wọ́n wá máa bá yín wò wọ́n ẹ̀yin lẹ́ máa ń polówó àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣó ti yé yín ẹ jọ nítorí Ọlọ́run nàìjíríà wa máa bẹ́ẹ̀ sọ nàìjíríà máa dùn gan jẹ́ tètè máa lọ jàre. àǹtí Zainabu akú palẹ̀ mọ́ wọ́n ní ká má ṣe patí wọ́n ní ká má jáde ṣùgbọ́n àwa máa ṣe léyìí ná a ní patí a máa ṣe léyìí ná kò sí nǹkan kan àwọn ò ní bá wọn kó corona ní bá wọn kó corona ò ní wọnú ilé wa o a máa try láti create measure kankan a máa create measure. Iyo Kiki call me after the show something is going on àwọn tèmi nìyẹn call me after the show something is going on call me after the show. ọmọ àdúgbò mi Iyo Kiki ọmọ àdúgbò mi ọmọ àdúgbò mi. Iyo Kiki call me o Sisi Nene call me after the show alọ́rọ̀ àwa ń tiwa àwa ń jayé lọ nìyẹn o tùgbà nàìjíríà dùn yéye ẹ rí wọ́n ti lọ ra gbogbo kíníkíní wọ́n ti ra gbogbo nǹkan tó wà ní store ẹ kàn ń febi para yín ẹ ti ra gbogbo nǹkan tó wà ní store bí wọ́n bá ṣe kíní báyìí àwa kó lọ a máa lọ sínú igbó a máa lọ máa gé ewé gbúre a máa ṣe gàrí fúnra wa a máa jẹ̀pà a máa tẹ̀bà a máa ṣe kókò a máa gúnyàn kókò a máa jẹ yàn ṣu a máa jẹ ṣu kò sí bó ṣe lè létò nàìjíríà kálukú máa padà sóko ẹ̀ ní a máa padà lọ sóko wa máa lọ máa kà kán bẹ̀ kò sí tó fẹ́ ṣẹlẹ̀ ebi ò lè pa wá kún bí ọkàn wa balẹ̀ ọkàn tèmi balẹ̀ bí àwọn ọmọ mi báyìí láàánú wọn kàn ń ṣe
ẹ̀yin tẹ́ wà lábúrọ̀dù kan kò ní ṣe yín o lágbára ọlọ́run á bá mi dáàbò bò yín o ààbò tó péye dájú lọ́lọ́run á bá mi fi fún yín lágbára ọlọ́run ààbò tó péye èmi gan náà ń ronú o lórí ọ̀rọ̀ ibẹ̀ yẹn èmi náà ń ronú torí ohun tó ṣẹlẹ̀ tó kàn ẹ́ ló kàn mí bá sọ̀rọ̀ nísìn ṣémi náà lè gbé páálí mi kí ni mo fẹ́ travel ni abẹ́rò pé mo citizen ni ṣé mo sọ mi pé citizen even kan tí n bá tẹ̀ jẹ́ citizen náà ṣé mo lè wọ plane ni tí wọ́n fẹ́ dé mi gbé ni ẹ wọ ẹjọ́ ẹ sún wọ́n dẹ̀ máa ṣe bí ìgbà tó yẹ pé àwọn nìkan ká lára ẹ̀yin nìkan kọ́ nìkan ká lára ó kàwé ó jọ ká gbọ́ alára ni àbí kí la fẹ́ ṣe ẹ fi bá mi sílẹ̀ o ṣe rí ẹni tó bá Buhari jà ẹni tó bá ẹ̀yin tẹ̀ hate Buhari yẹn èmi gan hate yín mo hate yín with passion tó lẹ́ hate Buhari with passion èmi gan hate yín with passion tó lẹ́ jọ hate àmégèjì ni. Fúlàní wo ni àwọn Fúlàní ẹgbẹ́ gbàgbé ẹ fi ọ̀rọ̀ Fúlàní ọ̀nà Fúlàní ẹ fi gbogbo yẹn sílẹ̀ gbogbo àwọn Fúlàní ọ̀jẹ̀ kínní kan àmọ́yé àwọn ọmọ abúlé yìí gan tán máa múra bíi Fúlàní tán máa ń lọ dẹ́rù bá àwọn èèyàn lóko ṣùgbọ́n ní ọ̀n lè ṣerú ẹ̀ lọ́dọ̀ wa kò sí nǹkan kan Ogun State safe wàláì gẹ̀ẹ́sì ń gbọ́ Ogun State safe Lagos State gan safe wọn ò mọ bó ṣe fẹ́ ṣe ẹ rò pé ṣé nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ Sunday yẹn wọ́n ní kó báyàn lábo ni ó bá Lagos State lábo ni a tètè mọ̀ pọ́n ti wọlé tó bẹ́ẹ̀ yẹn èmi wọ́n á fẹ́ bọ́ this time around èmi wọ́n á fẹ́ bọ́ téèyàn ṣe rágbáragbá wèrè kan ṣe wèrè kan fẹ́ ṣe wèrè kan wájú ṣọ́ọ̀bù mi ló ń pò yín lára mo ní tí bá ní kán dí ẹ kí ló gbé sára tó ń pò yìí àbórí ẹ burú ṣó fẹ́ tó bọ́ǹbù síbí ni tán bá wo kíákíá ó ń sá lọ lẹ́lọ́ ẹni èmi fúnra mi mo yọgi sí wèrè nígbà máa fi débi junction bẹ̀rẹ̀ náà bọ́ìsì mi ń béèrè pé màmá báwo ni kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn Jésù lọ bá mu eléyìí ló ń fẹ́ máa pè náà lẹ́yìn bóyá ń káwọ́ sókèrè dáńlá kò sí nǹkan kan bó ń ṣe kinní kan pé òun kàn ńgbà tó dẹ wọṣọ tó ṣe kinní tó dẹ wà dó síwájú ṣọ́ọ̀bù mi tó dẹ pò yìí bí ìgbà tọ̀run ẹ̀ wà bó ó rò pé ó lè tún kankan lẹ́yìn bíbà. Nonsense ẹ fi Buhari lẹ̀ ó máa tó ṣetán Nàìjíríà Buhari máa tó ṣetán whoever tó bá wọlé as the president of this country Nigeria to Christ I serve tí n bá bọ́ síta tí n bá criticize ẹgẹ ó dìgbà náà I will support the person because I love my country Nigeria. What about you? You will continue to pray for Nigeria, for the betterment of this nation, for the future of your unborn generation. That is it. Not that you will be Nigeria. Adékòdé la máa ń perú yẹn ẹ̀wà òkè. Ẹ̀wọ̀ ẹ̀sùn ẹ fi Nàìjíríà lẹ̀ fà wá. Ẹ jẹ́ ká máa ṣayé wa. Bẹ́ẹ̀ máa ń ṣe nílé. Àwọn kan náà ṣe owó lápò. Bẹ́ẹ̀ máa ń gbé kiri ni. Ó bá ń lé wọ́n yá wọn lówó kiri èmi ò lè gbowó mi ò ń gbarú owó bẹ́ẹ̀ I don't do it torí ẹ̀mí mi ò ẹ̀rù máa bẹ̀ ó máa bà mí ni ẹ̀rù máa bà mí ni ọkàn mi ò ní balẹ̀ ọkàn mi kò ní balẹ̀ what is it ẹ̀dẹ̀fẹ̀ love country ibòmí love gbogbo owó tẹ́ fẹ́ gbà lábúròdù tẹ́ ń ṣe they give money lè rí gbà ẹwà àwọn kíní ẹwà àwọn labroad nísìnyí mo fẹ́ ṣe example kan sìn ẹ wo ní bá a ṣe ń ṣe yìí ní bá a ṣe sọ pé wọ́n máa fún wọn lówó wọ́n ń fún wọn lówó owó tó máa gbà owó tó o bá ti entitle fún o lè gbà ní Nàìjíríà bá ṣe wà nílùú wá sí ẹ sọ fún láńlọ́ọ̀dù kan pé torí pé kòrónà wa ń ta kó má gbowó lé wọn ò ní gbà wọn máa gbowó wọn wọn ò ní gbà wọn máa gbowó wọn ó ṣàmọ̀ pé mò ń ṣe láì wá dẹ̀ sọ fún wọn ṣé o mọ̀ pé mò ń ṣe láì wá dẹ̀ sọ fún wọn. So mo ṣe wà yìí ẹ lè rí láńlọ́ọ̀dù kan kí ló ṣe mo jọ ara wọn ni
nígbà tó wá wọ gbogbo ẹ̀ tó gbé gbogbo kinní tó ń ṣe kinní tí máa fún yàn lówó oníbàárà ni máa ń fún lówó kò ń ṣe irú àwọn tó ń wọṣọ yàmàyàmà òṣì bá káàkiri ìwọ gan ó yẹ kó yí ẹ̀ náà even gan ṣo orí àwọn eégún yẹn gan bọ́ ṣe ń kiri bíbá orí wọn déwájú ṣọ́ọ̀bù nǹkan bí orí wàá dẹ̀ wàá pàṣẹ wọn wàá bí kò tilẹ̀kùn fún mi ṣé mo jọ àwọn tó ń fún wọn lówó ni nígbà tí ẹ̀rọ owó fún yàn gan máa dówó mi sí títì kó máa ṣe kinní ṣé mo wà nù sẹ́ẹ̀tì wọn. so ẹ lè rí láńlọ́ọ̀dù nàìjíríà kó nítorí kòrónà àwọn ògbówó ilé wọ́n máa gbówó ilé wọn nobody wọ́n máa gbówó ilé wọn everybody will collect their money. tó bá yẹ pé kí báwọn láńlọ́ọ̀dù míì kan máa ṣe ókè o torí nǹkan tó ṣẹlẹ̀ láńlọ́ọ̀dù mélòó ló máa ronú irú nǹkan tí mo ń ṣe bóyá àwọn tẹ́nàntì wa mi lè máa rí mi báyìí àìmọye tẹ́nàntì ẹ pé bá máa kó òun lè wá kàn sọ pé àwọn kó lọ àwọn apàrẹ wọ́n ti máa ń kọ́ra wọn ní wọ́n níbẹ̀ jẹ́ wọ́n ló wọ ọdún kan wọ́n ní sọ̀rọ̀ because my husband will tell you no ṣé ẹni tó yẹ pé ńgbà tó bá máa gbà ọ́ sílé gan 6 months my husband will tell them go and pay 6 months 6 months lọ́kọ mi ń gbà kò sí bí lẹ́yìn ṣe lè fáìn tó 6 months ló máa gbà rent 6 months adẹ̀ sọ fún caretaker pé owó tó máa gbà lọ́wọ́ 20,000 tó máa kó wọn yẹn jù bẹ́ẹ̀ lọ máa ní àwọn èèyàn lára 6 months èèyàn mẹ́rin ló lè máa ṣe gbòòrò nǹkan bẹ́ẹ̀ yẹn ọ̀tọ̀ ipa àwọn ẹlòmíì ti kó gbogbo ayé ó ti kó gbogbo bùkátà ayé sí brain rubbish nonsense. ẹ sún o jàre ọmọ nàìjíríà rere lèmi o báwọn nǹkan kankan mi ẹ fi buhari lẹ̀ ẹ jẹ́ kí bàbá yẹn gbégbé ayé he has been doing well for àwa tá a ríran ni mi ìsẹ́ni tí ò ríran àwa tá a ríran ni àwọn tó wà ní government kìíní gan most of them wọ́n ti increase salary wọn gbogbo nǹkan ti ń lọ wọn ò ní sọ yẹn síta àwọn èèyàn wọn ò ní pariwo yẹn àwọn set àwọn olè oníjìbìtì tẹ́ bá rí pé èèyàn kan jalè tẹ́ wò pé bóyá ìjọba ilé ó sì rí pé bóyá ó ní lọ́ọ̀kì inú ìjọba ilé tíjọba mi bá dé ẹgbẹ́ ẹ̀ẹ́dẹ̀gẹ́ kó dìgbà náà ná ẹ̀dẹ̀ wá 8 ẹ ti bẹ̀ 8 Buhari èmi ò ràn yín o tó bá rí mi gan má kí mi tó bá rí post mi má comment torí mi gan ò ní wá sórí post mi lórí timeline ẹ wà lórí ọwọ́ ẹ kó dó lórí tiẹ̀ mo mọ̀ pé ẹni tẹ́ bá ti 8 Buhari báyìí no oògùn tí wọ́n lè fún yín tó lè kí oògùn yẹn tó bá ti 8 Buhari 8 ẹ̀ dó lórí ayé ẹ mo mọ̀ pé máa 8 Buhari o 8 mi nìyẹn dó lórí ọwọ́ ẹ mi ní kó like mi I'm not begging for your love I don't ask you to love me èmi ni mo mọ reason mo fi like yín so leave me alone don't even come to my timeline don't even comment don't even say anything just leave me as I am look tó bá rí mi tí n bá post torí pé inú bí ẹ just pass yourself tó bá ti ń kọ àwọn derogative comments gan lórí timeline mi wàláì máa block ẹ pa ni who are you ta ló rún ẹ ṣe ta ló mú ẹ rí ta ló mọ set kí ló kàn mí àti life ẹ kí ló kàn mí àti ṣe rí mi mọ ẹ rí now and I don't want to know you online láti pàdé now kò sí oògùn kan wà tí wọ́n lè fún ẹni tó bá 80 nǹkan kan tó 80 ẹ tó ti 80 nǹkan tó ń ṣe why do you come to my timeline so ẹ pass ara yín ẹ jọ mo fẹ́ máa lọ time ti ń lọ torí à ń palẹ̀ mọ́ àwa ń ṣe nǹkan à ń ṣe ìyàwó no time for nonsense no time for rubbish ẹ bá bù mí kẹ́ni mo ti pé mo dàbí ìyá 500 years kò kàn mí mi ò ràn yín mi ò bá anybody compete I don't compete with anybody I don't compete with you I don't even come to Facebook pé bóyá kẹ́ ẹ lè pọ̀ kẹ́ ẹ wò mí ẹ̀yẹ báyìí máa wò mí mi ìdẹ̀ wá sí Facebook pé kí n ní dandan I want to make friends with you I don't want to make friends with you even gan àwọn tí mo ti dáwé kíní gan bí mo ṣe ń jápá mi rè tí n bá ti gbé ẹ báyìí tí mo sọ pé kí n máa jápá mi ní èmi ò worry mi ì kíà that is me mi ò kíà àwọn tí mò ń gbàdánù life mi tí mi ò fẹ́ kájọ ní ránkọ̀ tí ò ní ṣe parí òun ni ọkọ mi pẹ̀lú àwọn ọmọ mi in fact tó bá jọ òun fún mi lówó oúnjẹ gan tí n bá rí pé mo rí pé kíní ni bí mo ṣe máa ṣàpá mi rè because bó jẹ́ gàárì ni mo mu gàárì tẹ́ mi lọ́rùn bóyá torí mo like gàárì ó ní mi ò ṣe ń kíà èmi I'm the kind of person bá ti rí gàárì tí n bá ti rí gàárì tí mo rí omi tó tutù mo ń lọ́n tèmi nìyẹn ẹ̀ bá àmà rí ṣúgà
bá má rẹ̀ pa mú bá má rí nǹkan kan mú mo ti yó ni àwọn ọmọ tó mọ̀ wà lọ́dọ̀ mi mọ̀ mí dáadáa kí n ṣe gbogbo ọbẹ̀ ayé kí gbogbo ọbẹ̀ yẹn kó pọ̀ kó ìjọ tí n bá ṣe ọbẹ̀ rẹpẹtẹ tí mo dáná rẹpẹtẹ ìjọ yẹn ni mi ò ní fẹ́ nu mi kó ń jẹ báyìí gàrí ni màá mú toró ti máa rẹ̀ mí so for you to know the kind of person I am so nǹkan ń jọ mí lójú so kò sí wọn tó fẹ́ ṣe tó fẹ́ jọ mí lójú mi ò nǹkan ń tírìlì mi èèyàn ń tírìlì mi n tó lè fi tírìlì mi ní pé tó ti bá rí pé ẹni yẹn ń ṣe dáadáa so o ò lè láìkì mi o mọ̀ pé mo láì Buhari o ò lè láìkì mi ìwọ tó bá jẹ́ pé o rí pé mo gbọ́kọ mi sórí jù o ò lè láìkì mi ìwọ tó bá rí pé woman yóò tẹ̀ tí máa ń ṣe kí o ò lè láìkì mi so you stay on your own lane mi ìpì ẹ don't come to my timeline just let me be ẹ wà lórí ọwọ́ yín àjọsí in fact mo gbogbo nǹkan ayé yà àjọsí is the same level torí kọ́ ni pé kéèyàn fine mi fine tó yín kọ́ ni kéèyàn lówó mi lówó tó yín kọ́ ni kéèyàn mọ̀yàn mi mọ̀yàn tó yín kọ́ ni kéèyàn ní fast mi fún kọ́ ni kéèyàn ṣe kíní mi mọ̀yàn kọ́ lẹ gbajúmọ̀ mi gbajúmọ̀ kọ́ ni kéèyàn mọ̀ wá wù mi mọ̀ wù tó yín so just let me be ẹ fi mí lẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe wà mí gẹ́gẹ́ ẹ fi mí lẹ̀ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ just let me be you don't love Buhari stay on your life timeline I'll pay fún alọ́tọ̀dọ̀ ni if you come to my page and you are saying rubbish about Buhari I will drop you to death máa ṣe àìsínú kó lónìí wọ́n máa sọ́dọ̀ mi o ẹ má bẹ́ mi ṣeré o don't play with me please don't play with me till 2023 tí Buhari tó bá ti padà dé tí n bá rí pé òun mi kí n ṣí ẹ mo lè ṣí ẹ tí ò bá wù mí wàá ṣá ẹ mọ́bẹ̀ ẹ fi mí sílẹ̀ ẹ ti try oríṣiríṣi you have called me many names because of Buhari agreed mo ti gbà gbogbo orúkọ any name you call me mo ti gbà I'm okay with the name so yeyin so just leave me let me be like that just let me be stay on your lane stay on your timeline don't come to me o if you come I will block you February that's my àwọn tèmi nìyẹn love you bàjẹ́ ṣe rí February òsì Buhari ṣe ti rí àwọn tí Buhari yẹn wọ́n lọ má sọ̀rọ̀ àwa tá a lọ́ọ̀fù Buhari yà pọ̀ lọ bí má sọ̀rọ̀ Ayékòtó Akíndélé kó máa sọ̀rọ̀ Kẹ́mi Karigodi kó máa sọ̀rọ̀ Fúnláyọ̀ Florence kó máa sọ̀rọ̀ àwa tá a lọ́ọ̀fù Buhari yà pọ̀ jù we are just too much so mélòó la fẹ́ kà á ti pọ̀ jù so ẹ wà lórí ọwọ́ yín àwa tá a lọ́ọ̀fù Buhari pọ̀ a dẹ̀ lọ́ọ̀fù ẹ̀ nìyẹn ẹ̀wò Salami Taofeek Ọláwálé ó ní I love Buhari mọ́mí yes àwọn tó love Buhari we can't hide it tẹ́bàdẹ̀ lọ fún wa lówó ni yes ẹnu ẹ̀ lọ gba tiyín or maybe you register kó wá àwọn bọ́ ṣe ń gbà ẹ wọ ẹ fi mí sílẹ̀ ọjà rẹ̀ mò ń tẹ̀síwájú ẹ̀yin ọmọ alálùbáríkà mi ní wáyé tí ẹ káàbọ̀ ẹ jọ̀ọ́ kò jù bẹ́ẹ̀ lọ ó dàbọ̀. ẹ rí Olúwafúnmiláyọ̀ Florence ó náà rè àwọn eléyìí ẹ sọ̀rọ̀ Buhari lórí àpò abayín pò amọ́ra wa abata lọ́ọ̀fù Buhari yẹn amọ́ra wa jù bàjẹ́ ẹ lọ bá Sunday Adéníran á pọ̀ ń bẹ̀ ẹ tẹ́ lè bá wa sọ̀rọ̀ Buhari a máa kú síwájú ẹ̀gbà bó ń ṣí àbó ń ṣí a máa bẹ́ẹ̀ fà á ni àwa lọ́ọ̀fù akàn láìkẹ́ ẹni akàn láìkẹ́ ẹni kò sí wọn tẹ́ fẹ́ ṣe sí ẹ lè róògùn ẹ̀ ṣe we love him like that and we just leave us ẹnu Joely you are not coming to my page again you are not coming here again I have blocked you gbogbo ẹyin tó yẹ kíní yẹn máma bẹ̀rẹ̀ sí wá kíní yín tí n bá ti rí báyìí máma block yín ni don't come here mi ìfọ́ṣì bye bye.